Ancient of days, Rose of Sharon, Lion of the tribe of Judah, my counselor, my redeemer, consuming fire, everlasting God, Father of fatherless, King of kings, Lord of lords, merciful God, is never changing, King of kings, Yidden God, Zenith God, wonderful God, Prince of peace, Akoda iye, Asheda iye, gbangba, mọ̀rìn, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba ọ̀túnla, aláàánú of àná, olóní of òní, ọlọ́la of ọ̀la, ọlọ́túnla of ọ̀túnla, ọlọ́jọ́ gbogbo of ọjọ́ gbogbo, akọ́dá ìrọ̀gàn ìyá àdìsí ọ̀rọ̀ lọ́mì, èdè kì í bá mi lójijì, lákọ̀ọ́mú wa bí ọ̀tá, ìbàfọ́nù mo fẹ́ kí Elédùmarè ọba mi, ẹ dákẹ́ jẹ́jẹ́, ẹ máa gbọ́, mo fẹ́ kí ọba mi, ọba wúrọ̀, ọba ọ̀sán, ọba sálẹ̀, ọba gba gbogbo, ó ń gbénú omi, ọba gba gbogbo, ó ń gbé ojú òfurufú jangado, ọba gba gbogbo, ó ń gbénú lẹ̀, ọba gba gbogbo, òun ló dá dúdú, ó dá pupa, ó dá funfun, ó dá kúkúrú, ó dá gíga, ó dá sísanra, ó dá tínrín, òun gangan ni ọba tó ń fọba á jẹ, òun gangan ni ọba tí ń rọba lóyè, kábíyèsí o, Elédùmarè ni àdìtúnlá